T'en fais colon au se fond l'ori. Tous ma wikwe. Ijoko. Nitori tasajwe dati jye Muhammad. Allah wa alayhi wa sallam. Tom ma wikwe. Olare. Ole so. Ohun to ti ja so ni ninu igbesi aye re papo pada. Allah wa alayhi wa sallam. Tom ma wikwe ohun ti wo gan ti ja kan lori e wikwe ko le se ma. Taba ki ori ki re. Eyi ki o le so di Rasulul Amin. Eyi ki o le so ni miftahu di. Allah sallallahu alayhi wa sallam. Kuda miftahu al-khayr. Wa shaqqa lahu min ismihi li yunjilahu. Allah ni. Fasuli aishi mahamudu wa azamu hamadu. Fasuli aishi mahamudu wa azamu hamadu. Sallallahu alayhi wa sallam. Koko wa toba be solira. Koko sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Bet le yungwa nabi man bitawa ini. Sallallahu alayhi wa sallam. Oda edi oba be solire kutile. Bẹ̀tí yóò mbó rẹ̀ yìí, ó kéré sí bó ti tó. A pọ̀ jù bẹ́ẹ̀ lọ ní jókò ì. Lọ́wọ́ lè wò sẹ́lẹ̀. Ọ̀dà bí wọ́n bá ti pariwo rẹ̀ tó, bẹ́ẹ̀ lọ́wọ́ ó jẹ́ kí gbogbo rẹ̀ tó rí láyé ọ̀pọ̀ tó. Fọ́lú alájọ́bí kẹrì. Ẹdá kan jẹ́ kí á farabalẹ̀. Ansitulillah. Ìwọ̀nba àṣẹ́jú díẹ̀. Tí Ọlọ́run bá fi ààyè rẹ̀ lẹ̀. Wí pé kí n fi sọ wọn bá tó bá ní kí n wí. Wakulu min rasulillahi mulitamiso garfa min alibari awo rashifa min adiya mi garifa min alibari awo rashifa min adiya mi. Wọ́n bá àyè tẹ́jú díẹ̀ tó bá yọ fún mi láti wípé ká fi bára wa sọ̀rọ̀ Ọlọ́run kú ìdí wọ́n ti ń bá wa sọ ọ̀bọ̀ látilẹ̀. Torí ẹ̀gbọ́ kẹ́nìkan kọ́ sọ̀rọ̀ nísìn kọ́ sọ pọ́rọ̀ ara òun lòún fẹ́ sọ. Ju wípé kọ́ sọ̀rọ̀ Ọlọ́run kò sọ̀rọ̀ Ànábì. Dúpẹ́ kó yin Ọlọ́run kó sì yin Ànábì. Ẹ̀ẹ́dẹ́nìkan látàárọ̀ tó ti sọ àwọn kan tó yàtọ̀ sí méjèèjì yìí. Ìwọ̀nba ìtẹ́jú díẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ó fi ara bọ́là. Torí wípé mo ti ẹ̀ wá bí lónìí, ó ṣe àfojúrí, ó sì ṣe àfetígbọ́ nínú ọ̀rọ̀ tí mo sọ àti rírí torí èmi náà. Mo wá fi àsìkò yìí kí ọ pé ọmọ kú oríire. Mo mọ̀ fà àsìkò yìí sọ fún ọ pé ìbànújẹ́ ayé rẹ̀ mọ̀ sí kẹ́rù ó ti lọ. Mo fàsìkò yìí sọ fún ọ wípé ìdùnnú ayé rẹ mọ̀ ti peléke. Gbogbo ọ̀tọ̀ bá sàmì orí rẹ̀ ọ̀pọ̀ ju tẹgbẹ́ lọ. Ìyẹ̀kẹ́ ń amúdùnyá Allahu alá kúlì ní ìmọ̀ sí i. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alá kúlì ní ìmọ̀ sí i. Àbí jùmọ̀lá ti náà mẹ́yìn.
قولي لك الحمد بجملتي تامي قولي لك الحمد أدوك لدو الله وابعو نكادرا Oba bi o ti se wu mi ni si Oba to ni asiko to ni ki awon ohun eda laye ma da asiko Allah Oba to ni ojo ti ma lo bo ti wu Allah Mo ti ri bo Olorun ti to tojo yi ni tun yato Allah Mo ti se alawa ku baru eyi to tenu mi jade loni Allah O le lai maye si. Allah. Latara awa ba yili o si olong. Allahu akbaru. To se lori. Teba wo lato ni. Kolon wola yyo wo omi to bo le lato ni bi oti se ka. Bo kwe ni oba yon kwa nebi dada. Mwen di uri banu jela ye. Allahu alayhi wa sallam. Ojo e ni. Ojo kan ti akole re wu ni waju Olorun ni Allah E wo mi ti se nbo lataro Allah Kadara le yi ki se kankan ju pe bayi mo fe Olorun Allah Ojo yi yo elomi ile legbe loni pe ma le lebe L'Olorun ko joyi kada la fe lomi pe ohun ti won lo je l'Olorun wo ma lo je ohun ti won lo tori koro ni lori reti ba yan da lede yan je loni je lola ya wo won wo Mikaelu ma roju Allah tori be ya ba lawo ye ojo yi goja enikan ni bin dabira Allahu akbar lo zo gbogbo aduwo yi won ma ru e kuko Tori nu ojo mo bi bayan wu gbogbo adugo ta wa yi. Iru bi ra t'Olorun da lo ni okan ni. Awon ka kan wa ti jogun joko pe a so be. Ti e ko. Ilu ko kan ni ma ni ba wi. Sugbe ya ba ni. De badan. Ti badan ba be bayan wi. Lori awon kankan. O ti badan ma bi bayan wi ni ko bo le kan ya. Allah. Iba wi to ya mo po lowo mo sugbe to ya ju. Lọ́wọ́ Ìbàdàn láwọn tó máa sí ibẹ̀ fún òbólì kan ni. Bí a bá sì fẹ́ rí jà lọ ní accident lọ ní mọ bí báyàn jà. Kìí tó wà àwọn yá sínú tó bá fẹ́ fún ìyàn lẹ́gba. Ṣùgbọ́n gbogbo kàràkàrà yìí kó lóde ó pèdè kí wọ́n sì sọ pé lójú wa kó ṣe. Ọlọ́run fi nìkẹyìn ládùúgbò yìí púpọ̀. Sugba kadara t'Olorun ni ki tete yan Allahu akbar inna dinna muhammadin Awa k'Olorun wola agbara e Wa kitabahu akiwa wa akiwa mukila wa kitabahu akiwa wa akiwa mukila Ko si un ti mo fe soju oro eyin agbalagba won yi lo Allah Ala Ya ijala li gaybi adika tahiyati Sulaimana mori ka ye bi loni Anakum Allah Alaykum Doda kun sule Naam Ka ye bi mori bi loni iya lenu ti mori lara awon afa ta gbogbo won to de bi loni so pe alhamdulillah Alhamdulillah rabbil alamin Tori pe un ti je banu jenu aye re ti ko Amen Se joko ala baba ti po to ni kin ko bi sakawe ni se ba ti pon ara wale lawon afa yi ni kin bi sapejuwe ni e wa wo be ti pon mi le e wo be ti gbe mi gege e wo Ibrahim be ti saba fi gba ke mo ju bayi lo iya lenu ti mo wa ri lori gbogbo kan te se fun mi loni in ba pe o se dede iya lenu te ba so pe asogun mi po Ìyàlẹ́nu tí mo rí lára gbogbo àpọ́nlé tẹ̀ ṣe fún mi lónìí. Ìbá sọ wípé ó ṣe déédé ìyàlẹ́nu táwọn àlìjànú tí wọ́n kó níjọ́ tí wọ́n kọ́ gbọ́ Kùránì ṣetí. Allah. Tó tún mú àwọn àlìjànú sọ nínú Kùránì wípé a gbọ́ kinní kan. Anna Osama na farun min al-jinn. Awa jan lo so be o. Faqalu
Sẹ̀mínà kú àná ní àjàbá. Ó tó àná sẹ̀mínà. Pé a gbọ́ kínní kan wà láì fúlọ̀ mama kínní. Iná sẹ̀mínà kú àná ní àjàbá. A gbọ́ kínní kan jẹ́ tí ọ yá àyàn lẹ́nu déèyàn expect ni. Yàrá dín ilé mi. Mo fi ìyàlẹ́nu jọ́nà, mo fi wéwu.